Matthew orí 25. Nígbà náà ni a ó fi ìjọba ọ̀run wé àwọn wúńdíá 10 tí ó mú fìtílà wọn, tí wọ́n sì jáde lọ pàdé ọkọ ìyàwó. 5 nínú wọn ṣe ọlọ́gbọ́n, 5 sì ṣe aláìgbọ́n. Àwọn tí ó ṣe aláìgbọ́n mú fìtílà wọn, wọn kò sì mú òróró lọ́wọ́, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n mú òróró nínú kólòbó pẹ̀lú fìtílà wọn. Nígbà tí ọkọ ìyàwó pẹ́, gbogbo wọn tòǹgbẹ, wọ́n sì sùn. Ṣùgbọ́n láàárín ọ̀gànjọ́ igbe ta sókè wípé, wò ó, ọkọ ìyàwó ń bọ̀, ẹ jáde lọ pàdé rẹ̀. Nígbà náà ni gbogbo àwọn wúńdíá wọn ní dìde, wọ́n sì tún fìtílà wọn ṣe. Àwọn aláìgbọ́n sì wí fún àwọn ọlọ́gbọ́n pé, fún wa nínú òróró yín, nítorí fìtílà wa ń kú lọ. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n dá wọn lóhùn wípé, bẹ́ẹ̀ kọ́, kí wọ́n bá ṣe aláìtó fún àwa àti ẹ̀yin, ẹ kúkú tọ̀ àwọn tí ń tà á lọ, kí ẹ sì rà fún ara yín. Nígbà tí wọ́n sì ń lọ rà, ọkọ ìyàwó dé, àwọn tí ó sì múra tán bá wọlé lọ síbi ìyàwó, a sì ti ilẹ̀kùn. Ní ìkẹyìn ni àwọn wúńdíá yòókù sì dé, wọ́n wí pé, Olúwa, Olúwa, ṣílẹ̀kùn fún wa. Ṣùgbọ́n ó dáhùn wípé, lóòótọ́ ni mo wí fún yín, èmi kò mọ̀ yín. Nítorí náà ẹ máa ṣọ́nà, bí ẹ̀yin kò ti mọ ọjọ́ tàbí wákàtí tí ọmọ ènìyàn yóò dé. Nítorí ìjọba ọ̀run dàbí ọkùnrin kan tí ó ń lọ sí àjò, ẹni tí ó pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì kó ẹrù rẹ̀ fún wọn. Ó sì fi tálẹ́ǹtì 5 fún ọ̀kan, ó fi 2 fún èkejì, àti 1 fún ẹni kẹta. Ó fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí agbára rẹ̀ ti rí. Lẹ́sẹ̀ kan náà ó mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n. Nígbà náà ni èyí tí ó gba tálẹ́ǹtì 5 lọ, ó fi tirẹ̀ ṣòwò, ó sì jèrè tálẹ́ǹtì 5 mìíràn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èyí tí ó gba 2, òun pẹ̀lú sì jèrè 2 mìíràn. Ṣùgbọ́n èyí tí ó gba tálẹ́ǹtì 1 lọ, ó wa ilẹ̀, ó sì rí owó olúwa rẹ̀. Lẹ́yìn ìgbà tí ó pẹ́ títí, olúwa àwọn ọmọ ọ̀dọ̀ wọn ní dé, ó bá wọn ṣírò. Èyí tí ó gba tálẹ́ǹtì 5 sì wá, ó sì mú tálẹ́ǹtì 5 mìíràn wá pẹ̀lú. Ó wí pé, Olúwa, ìwọ fi tálẹ́ǹtì 5 fún mi, sì wò ó, mo jèrè tálẹ́ǹtì 5 mìíràn. Olúwa rẹ̀ wí fún un pé, o ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́. Ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀, èmi yóò mú ọ ṣe olórí ohun púpọ̀. Ìwọ bọ́ sínú ayọ̀ olúwa rẹ. Èyí tí ó gba tálẹ́ǹtì 2 pẹ̀lú sì wá, ó wí pé, Olúwa, ìwọ fi tálẹ́ǹtì 2 fún mi, wò ó, mo jèrè tálẹ́ǹtì 2 mìíràn. Olúwa rẹ̀ sì wí fún un pé, o ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́. Ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀, èmi yóò mú ọ ṣe olórí ohun púpọ̀. Ìwọ bọ́ sínú ayọ̀ olúwa rẹ. Èyí tí ó gba tálẹ́ǹtì 1 sì wá, ó ní, Olúwa, mo mọ̀ pé ohun rorò ènìyàn ni ìwọ ń ṣe. Ìwọ ń kórè níbi tí ìwọ kò gbé fúrúgbìn sí, ìwọ sì ń ṣà níbi tí ìwọ kò fẹ́ ká sí. Èmi sì bẹ̀rù, mo sì lọ pa tálẹ́ǹtì rẹ mọ́ nínú ilẹ̀. Wò ó, nǹkan rẹ nìyí. Olúwa rẹ̀ sì dáhùn, ó wí fún un pé, ìwọ ọmọ ọ̀dọ̀ búburú àti onílọ́ra, ìwọ mọ̀ pé èmi ń kórè níbi tí èmi kò fúrúgbìn sí, èmi sì ń ṣà níbi tí èmi kò fẹ́ ká sí. Nítorí náà ìwọ ìbá fi owó mi sí ọwọ́ àwọn tí ń powó dà. Nígbà tí èmi bá dé, èmi ìbá sì gba nǹkan mi pẹ̀lú èlé. Nítorí náà ẹ gba tálẹ́ǹtì náà ní ọwọ́ rẹ̀, ẹ sì fi fún ẹni tí ó ní tálẹ́ǹtì 10. Nítorí ẹnikẹ́ni tí ó bá ní ni a ó fi fún, yóò sì ní lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ní ọwọ́ ẹni tí kò ní ni a ó tilẹ̀ gba èyí tí ó ní. Ẹ sì gbé aláìlérè ọmọ ọ̀dọ̀ náà sọ sínú òkùnkùn lóde. Níbẹ̀ ni ẹkún òun ìpayín keke yóò gbé wà. Nígbà tí ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀, àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀. Nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀. Níwájú rẹ̀ ni a ó sì kó gbogbo orílẹ̀-èdè jọ, yóò sì yà wọ́n sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ti ń ya àgùntàn rẹ̀ kúrò nínú ewúrẹ́. Òun yóò sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọn ewúrẹ́ ní ọwọ́ òsì.
Nígbà náà ni ọba yóò wí fún àwọn tí ó wà ní ọwọ́ ọ̀tún rẹ̀ pé, ẹ wá, ẹ̀yin alábùkún fún bàbá mi, ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ ìwà. Nítorí ebi pa mí, ẹ̀yin sì fún mi ní oúnjẹ, òǹgbẹ gbẹ mí, ẹ̀yin sì fún mi ní ohun mímu. Mo jí àlejò, ẹ̀yin sì gbà mí sí ilé. Mo wà ní ìhòhò, ẹ̀yin sì dáṣọ bò mí. Mo ṣe àìsàn, ẹ̀yin sì bójútó mi. Mo wà nínú túbú, ẹ̀yin sì tọ̀ mí wá. Nígbà náà ni àwọn olóòótọ́ yóò dá a lóhùn wípé, Olúwa, nígbà wo ni àwa rí tí ebi ń pa ọ́, tí àwa fún ọ ní oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tí àwa fún ọ ní ohun mímu? Nígbà wo ni àwa rí ọ ní àlejò, tí a gbà ọ́ sí ilé, tàbí tí ìwọ wà ní ìhòhò, tí àwa dáṣọ bò ọ́? Tàbí nígbà wo ni àwa rí tí ìwọ ṣe àìsàn, tí a bójútó ọ? Tàbí tí ìwọ wà nínú túbú, tí àwa sì tọ̀ ọ́ wá? Ọba yóò sì dáhùn, yóò sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe é fún mi. Nígbà náà ni yóò sì wí fún àwọn tí ọwọ́ òsì pé, ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Nítorí ebi pa mí, ẹ̀yin kò sì fún mi ní oúnjẹ, òǹgbẹ gbẹ mí, ẹ̀yin kò sì fún mi ní ohun mímu. Mo jí àlejò, ẹ̀yin kò gbà mí sí ilé. Mo wà ní ìhòhò, ẹ̀yin kò sì dáṣọ bò mí. Mo ṣàìsàn, mo sì wà nínú túbú, ẹ̀yin kò bójútó mi. Nígbà náà ni àwọn pẹ̀lú yóò dáhùn wípé, Olúwa, nígbà wo ni àwa rí tí ebi ń pa ọ́, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tàbí tí ìwọ jẹ́ àlejò, tàbí tí ìwọ wà ní ìhòhò, tàbí nínú àìsàn, tàbí nínú túbú, tí àwa kò sì ṣe ìránṣẹ́ fún ọ? Nígbà náà ni yóò dá wọn lóhùn wípé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin kò ti ṣe é fún ọ̀kan nínú àwọn tí ó kéré jùlọ wọ̀nyí, ẹ̀yin kò ṣe é fún mi. Àwọn wọ̀nyí ni yóò sì kọjá lọ sínú ìyà àìnípẹ̀kun, ṣùgbọ́n àwọn olóòótọ́ sí ìyè àìnípẹ̀kun.